ọba ṣẹ̀lẹ̀ ayé wọn ọ̀run ọba lórí gbogbo tó dá wa sí dọjọ́ òní tó jẹ́ kí ọjọ́ òní lè ṣeé ṣe gẹ́gẹ́ bí àwọn ìjọba wa ṣe gbà á tí àwa oníṣẹ̀ṣe náà sì tẹ̀lé wọn. lẹ́yìn èyí mo kí gómìnà wa ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé wọ́n ṣe ohun púpọ̀ tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ ẹni tó ṣe ìgbélárugẹ ìṣẹ̀ṣe fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fi wá bí ọdún tí à ń ṣe lẹ́nu kí Olódùmarè kó máa wà pẹ̀lú wọn kí àwọn tí wọ́n jọ ń tukọ̀ ìjọba náà lọ kọ́kọ́ náà má dànù mọ́ ọ lọ́wọ́ kí Olódùmarè kó jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí. Bákan náà ni a dúpẹ́ púpọ̀ àti kí kọmíṣánná wa káàbọ̀ sí Ilẹ̀ Ìṣẹ̀yìn àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn. A kí wọn kú iṣẹ́ takuntakun wọn tí wọ́n ń ṣe láti lè jẹ́ kí ìṣẹ̀ṣe ó hàn. Wọ́n ti bẹ̀rẹ̀ léyìí ó ti tójọ́ mẹ́ta àti rí World Oro Festival, World Ṣàngó Festival, àti rí World Egungun Festival. Ìṣẹ̀ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ní tó ń lọ Òkè Ògùn sóòrùn láti bẹ̀rẹ̀ yìí. Olódùmarè àwọn tí wọ́n ní àkókò yìí kí wọ́n bá wà pẹ̀lú wọn. Àṣẹ. Kí Olódùmarè jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí. Àṣẹ o. A kí wọn kó àbọ̀ sí Ilẹ̀ Ìṣẹ̀yìn tó jẹ́ ọ̀kan ní ara Òkè Ògùn fún ti ọdún ìṣẹ̀ṣe. Ọdún yìí á dùn, ọdún yìí á dára fún wa. Àṣẹ. Bákan náà ni àṣà ní kí gbogbo àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe ní gbogbo ìjọba ìpínlẹ̀ tí ń bẹ ní Òkè Ògùn, ìjọba ìpínlẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó wà lókè Ògùn, Ìṣẹ̀yìn ni o, Tẹ̀síwájú, Kájọlà, Ìwájọwà, Ṣakí West, Ṣakí East, Àtisbó, Òrèlópé, Ọlọ́run ṣògo, Ìrẹ́pọ̀. A kí gbogbo wa pé a kú ọdún a sì kú ìyèdún, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ọdún ayàbò fún gbogbo wa. Àti onífá, àti eléégún, àti oníṣàngó, àti olóró, àti oníyemọja ọlọ́ṣun, oníṣàngó, eléégún, gbogbo ohun tí à ń pè ní ìṣẹ̀ṣe akíwakú ọdún. A sì ń fi àkókò yìí kí wa káàbọ̀ sí ìjọba ìbílẹ̀ Ìṣẹ̀yìn. Àwa rọ̀ wá o, ẹ dákun ẹ jẹ́ ká lo àkókò yìí kí a fi ṣe ìwúre, ká fi ṣe oríṣiríṣi ní ìdè àwọn irúnmọlẹ̀ wa ní àkókò ọdún wa yìí fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ẹnjìnìà Ṣèyí Mákindé ń tukọ̀ rẹ̀ kí wọ́n fi ṣe àṣeyọrí bí wọ́n ṣe ń gbé wa lárugẹ kí Olódùmarè máa bá wa gbé wọn ní àrùgẹ. A sì tún rọ̀ wá náà ká fi àkókò yìí ṣe ìwúre fún orílẹ̀-èdè wa Nàìjíríà torí bí gbogbo ẹ ṣe lé kókó kí Olódùmarè bá wa sọ dẹ̀rọ̀ kí a má rí ìdààmú ká má rí wàhálà kí àwọn tó ń tukọ̀ wá lókè náà kó ọrọ̀kọ̀ náà tún kó má dànù mọ́ ọ lọ́wọ́ kí Olódùmarè kó jẹ́ kí ọdún yìí kó ṣe é ṣe fún wa kó sì yàgò bí a ṣe bẹ̀rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìṣẹ̀yìn tó jẹ́ òun ní ó gba àlejò gbogbo tòkè Ògùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe káàkiri àwọn sóònù yòókù kí Olódùmarè kó má jẹ́ kí ọkọ̀ gbogbo ẹni tí ó máa wá tí ó máa lọ títí tá a fi lọ ṣe àṣekágbá ní Ìbàdàn tí ká fi padà wá sí ilé wa kọ́kọ́ ẹnìkankan má dànù kọ́kọ́ má jóná ká máa lọ re ká máa bọ̀ re gbogbo àwọn tí wọ́n wá bí lónìí kó Olódùmarè kó lè jẹ́ wọ́n padà sílé láyọ̀ kí àwọn ọdún tí a ń ṣe yìí kí Olódùmarè jẹ́ kó mú ire bá ìpínlẹ̀ Ọ̀yọ́ kí Olódùmarè kó jẹ́ kí ọ̀rọ̀ tiwa náà kó dayọ̀ ń bẹ́ o kí wọ́n má fi ṣẹ̀ṣẹ̀ fún wa o. A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, a kí káàbọ̀ o, a kí gbogbo àwa tí a wá bá wa kẹ́yẹ ní àti Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin bàbá wa n'Íbàdàn, l'Ógbómọ̀ṣọ́, ní Ọ̀yọ́, ní Ìbàràpá,
akéyí káàbọ̀ sí ìpínlẹ̀ ìjọba àbílẹ̀ Ìṣẹ́yìn ẹ̀ẹ́dẹ̀lẹ́bàrẹ̀ ẹ̀ẹ́dẹ̀lẹ́kùnrin o ọdún yóò ní jáde mọ́ àwa náà á lè wá bá yín ṣe tí náà kí Olódùmarè kó bá wa ṣe o ẹ̀fọ́ ní ayán ni ò ní gbá orí èrà pàtẹ́tẹ́ ò rí bẹ́ẹ̀ ni ò rẹ́ni bá jà bá a bá ń bọ́ nínú rere oyin là máa ń fa ńlá adébáfún ní dúdùn tí lọ rèé pẹ̀rẹ̀ wá òjò ẹnu ẹni bá dùn ilẹ̀ rí ń pani inú wa ń dùn ẹ̀rín ayọ̀ máa pẹ̀kẹ́ wa ìbànújẹ́ ò ní bá wa ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́.